Engineer Adeniran Samson. Àwa ni a ṣe àwọn machine fún un. This is hammer mill, 2 tons hammer mill, ó ló ń lọ àgbàdo. Ibi báyìí náà máa dàgbàdo sí, tó bá ti dàgbàdo sínú ẹ̀, á lọ sínú conveyor, conveyor ló máa gbé lọ. Divider wà ńbẹ̀, so divider yẹn ló máa divide ẹ̀. Tí eléyìí bá ti full, wọ́n á close divider yẹn, á bọ́ sí second side. Tí gbogbo jẹ́ bá ti pé sínú ẹ̀ tó pé 2 tons here, 2 tons bí báyìí, wọ́n á close ẹ̀, wọ́n á dẹ̀ pa crusher. Tó bá ti pa crusher, wọ́n á pa conveyor náà. So wọ́n á dẹ̀ fílẹ̀ like 30 minutes kó fi lè mix àwọn oúnjẹ dáadáa. From there, tó bá ti mix ẹ̀ tán, ó dẹ̀ láwọn checkers, àwọn yẹn checkers tó bá fẹ́ check bóyá oúnjẹ yẹn ti kúnná. This is checker. Ó dẹ̀ tún ní final discharge nísàlẹ̀, space kékeré yẹn. This is 4 ton set, 4 tons per hour.